Kí ni SEATBELT ní Yoruba? Kí ló sọ? Kí ni SEATBELT ní Yoruba? Wòkè. Ẹ̀yà wòkè. Jẹ́ kí n wojú ẹ. Kí ló sọ? Kí ni SEATBELT ní Yoruba? Kí ni seatbelt ní Yorùbá? Oh. Ìjẹ́ ẹ̀yà fọwọ́ kan seatbelt. Oh. Ẹ̀yà fọwọ́ kan seatbelt. A máa bèrè mi ò mọ seatbelt ó dàbí ìfúnpá náà kò ń ṣe ìfúnpá. A máa bèrè lọ́wọ́ wọn èèyàn nílé o ti gbọ́. Ẹ̀yà wòkè kò sọ fún àwọn ará ilé. Wo bí? Ẹ̀yà wòkè kí ló kò sọ fún àwọn ará ilé. Èsì tẹ̀wọ̀n mi o. Tẹ̀wọ̀n. Àwọn ohun mi ọ̀dà bọ̀. Onífẹ́ yẹn. Onífẹ́ wọn. Bẹ́ẹ̀ni. Wo bí? Kí ló wà lọ́wọ́ ẹ̀ yẹn? Ìṣeré mi. Ìṣeré ẹ̀? Bẹ́ẹ̀ni. Ìṣeré mélòó lo ní? Mẹ́ta. Mẹ́ta. Báwo lo ṣe máa sọ? Oníṣẹ́ mẹ́ta. Oníṣeré mẹ́ta? Bẹ́ẹ̀ni. Oníṣẹ́ ẹyọ kan. Oníṣeré ẹyọ kan? Bẹ́ẹ̀ni. Ó yá, wo bí?